ẹgbẹ́ APC ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ fìyà jẹ àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n yin ìṣèjọba Ṣèyí Mákindé. ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ Ọ̀yọ́ ti halẹ̀ pé òun yóò fìyà jẹ àwọn èèkàn ẹgbẹ́ náà tí wọ́n ń gbóríyìn fún ìṣèjọba gómìnà Ṣèyí Mákindé láìpẹ́ yìí. nínú àtẹ̀jáde kan tí ẹgbẹ́ náà fi síta lọ́jọ́ Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, èyí tí akọ̀wé wọn Wàsíù Sádàrè fọwọ́ sí, ni wọ́n ti sọ pé ẹgbẹ́ náà kò ní faramọ́ irú ìwà bẹ́ẹ̀ mọ́ látọ̀dọ̀ àwọn ọmọ ẹgbẹ́ nítorí ó lè ba àǹfààní ẹgbẹ́ náà jẹ́ lásìkò ìdìbò ọdún 2027. ó ní ànìkànjọpọ́n ni àwọn tí wọ́n pe ara wọn ní ọmọ ẹgbẹ́ APC ṣùgbọ́n tí wọ́n kọríyìn Mákindé tó jẹ́ gómìnà ẹgbẹ́ PDP. Sádàrè fi kún ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo ọmọ ẹgbẹ́ ni wọ́n gbọ́dọ̀ máa gbé ìgbésẹ̀ tí yóò ràn wọ́n lọ́wọ́ láti padà sílé ìjọba lọ́dún 2027. kò sì gbọ́dọ̀ sí ẹni tí yóò máa dọ́gbọ́n ṣiṣẹ́ fún ẹgbẹ́ PDP lábẹ́lẹ̀ láàrin wọn. ó ní kò yẹ kí ọmọ ẹgbẹ́ APC kankan sọ ara rẹ̀ di olùpolongo fún Mákindé, ẹni tó ṣe owó ìpínlẹ̀ Ọ̀yọ́ báṣubàṣu láàrin ọdún 6 tó ti lò.